èsì dúró mọ́. Awuru Ijogbon jẹ́ sinimá tó lágbára púpọ̀ níbi tí àwọn àgbààgbà òṣèré ti kópa nínú rẹ̀. Lára wọn láti rí Fisayo Abebi tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Falana nínú sinimá yìí. Bákan náà a rí bàbá Wande, a rí Sisi Quadri eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Wálé nínú sinimá yìí. Ìyàgbó nǹkan. Bákan náà a rí Moremi eléyìí tí ó ṣe Awuru gangan nínú sinimá yìí. Awuru jẹ́ ọmọ sí àtẹ̀wọ́lára bàbá rẹ̀, ṣùgbọ́n àtẹ̀wọ́lára àti Falana ọ̀rẹ́ ni wọ́n nítorí wípé oníṣègùn kan náà ni àwọn méjèèjì. Ìyá ti iná torí ìyá kan ò ju ìyá kan lọ. Awuru jẹ́ ọ̀dọ́mọdé obìnrin tí ó le nígbà tí ó wà ní kékeré. Ẹ̀yin kọ́ lẹ kọ́kọ́ bú ìyá mi. Àmọ́ ní ìbẹ̀rẹ̀ sinimá yìí, ìjì ńlá ṣẹlẹ̀ ó sì gbé Falana lọ. Ìjì náà dá Falana padà lẹ́yìn ọdún díẹ̀. Bàbá Falana. Orí mi. Ṣùgbọ́n nígbà tí ìjì náà dá Falana padà, ó rí Awuru tó ń kọjá lọ. Falana sì béèrè lọ́wọ́ Awuru wípé ọmọ ta ni? Ọmọ ta ni ọ́? Awuru dá lóhùn pé ọmọ àtẹ̀wọ́lára ni òun. Ọmọ àtẹ̀wọ́lára ni mí. Èyí ló fà á tí Falana lọ fi bá àtẹ̀wọ́lára wípé kó yọ̀ǹda Awuru fún òun kí òun máa tọ́jú rẹ̀. Ṣùgbọ́n nítorí pọ́ jẹ́ ọ̀rẹ́, àtẹ̀wọ́lára gbà sí Falana lẹ́nu. Eléyìí ló fà á tí Falana fi gbé agbára ńlá sí inú Awuru. Tó fi jẹ́ wípé kò sí ẹnikẹ́ni tí agbára ẹ̀ ká Awuru. Ó ń fi agbára yìí fi ìlú lákàlàkà. Ó ń ṣeré, bẹ́ẹ̀ ló ṣe bí. Agbára yìí náà ló fi pa bàbá rẹ̀ àtẹ̀wọ́lára. Àtẹ̀wọ́lára ọmọ Tàlàbí. Mo mọ̀ pé òkú re o. O sì ní sùn re. Ṣùgbọ́n ní abala kejì sinimá yìí, ọmọdébìnrin kan wà Fisayo Abebi tí ń jẹ́ Adéọlá. Adéọlá jẹ́ ọmọ iléèwé gíga tí ó sì máa ń wálé láti wá kí àwọn òbí rẹ̀. Ṣùgbọ́n Awuru dìde ní ọjọ́ kan, ó sọ wípé ó wù òun kí òun fi ìlú lákàlàkà. Ó sì gbé ẹbọ ńlá, ẹbọ kàǹkà tí ń kamúláyà ní ọ̀sán gangan. Ó lọ gbé ẹbọ náà sí oríta. Nígbà tó ń padà lọ sí ilé ló tajú kán rí Adéọlá tí ìjà sì bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì. Iná lèmi tí ò mojú ẹni tó dáa. Ṣùgbọ́n Adéọlá náà jẹ́ ọmọ tí ó lágbára púpọ̀. Omi lèmi tí ń poró náà. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà yìí ní apá kìíní sinimá yìí tán. Ìbéèrè mi wá ni, ǹjẹ́ apá Adéọlá yóò ká Awuru bí? Ǹjẹ́ kí ni ìdí tí Falana fi gbé agbára búkúbúkú ilé Awuru lọ́wọ́? Ǹjẹ́ kí ni ìdí tí Awuru fi ń fi agbára yìí fi ìlú lákàlàkà? Ẹ lè dáhùn sí ìbéèrè ní comment section and don't forget to like and subscribe. Nǹkan tí à ń retí pọ̀ nínú apá kejì Awuru Ijogbon. Láìpẹ́ láì jìnnà tí a bá máa fi rí ọ̀sẹ̀ kan tàbí ọ̀sẹ̀ méjì, apá kejì Awuru Ijogbon yóò jáde. Ní kété tó bá sì jáde, a ó máa fún yín gbọ́ ní ìkànnì yìí. Ẹ ṣé púpọ̀.